Oh God. Ẹ bá mi. Ẹ dákun ná. Tani ó sọ pọ́jọ́ òní ò yẹ màmá wa Aláàjà Fátímà. Àfẹni tó bá ní kò yọkọ yèyé o ló kù. Ọmọ rẹ ọlọ́jọ́ ìbí. Èrè ni. Gèlè orí wọn. Owó ni. Aṣọ ọrùn wọn. Owó ni. Àdúrà ẹnu wọn. Owó ni. Èpè ẹnu wọn. Owó ni. Aláàjà Fátímà bẹ́ẹ̀ tí ẹ̀ fún aládùúgbà èpè yín ti di owó lára wa. Bẹ́ẹ̀ni. Wàhálà yín làwa náà ń bá káàkiri. Láti ìjẹrin kọ́lọ̀ mọ́ pàwá báyìí ló kù. Wàláhì tàláhì. Àṣọ àwo. Gbogbo ẹ̀jẹ̀ tá a bá ní. Ẹ ti fà á mu. Owó oúnjẹ wọ ọdún 5. Ẹ parí àjòkó ẹ̀ kan. Ọ̀rẹ́ wa. Ọ̀tá wa. Ọlọ́mọ torí ìyàdẹ́ mi wá sí. Ṣèbí àmì ẹ̀kọ́. Ẹ bá mi ò ṣòfò. Nínú 70 yẹn. Téèyàn bá ti ń lo 60 lọ nílé ayé. Bí tọ́rọ̀ bá ti bá kọ́bọ̀ lówó olúwa rẹ̀. Kó tọ̀ ń kó lè fọ sẹ́ẹ̀lì mọ́ rẹ̀ lẹ́yìn kó mọ̀ polówó rẹ̀ kí ló kàn nù. Tó bá dọ́jà tí ò bá tá. Olóògùn tó rí nù fọ́nà Wọ́n ni. náà wo màmá wa Aláàjà Fátímà. Ọlọ́dà wọn dá. Ìgbà tá à ń bọ̀ lọ́ọ̀kẹ́ òjò ni mo rò bóṣù. Òjò kọ́. Gèlè Aláàjà ló yẹ má bọ̀ fi gilẹ̀. Àtẹ̀wé àtàgbà ló ń tẹrí bá fàbẹ́ ìfárí. Àfọwọ́rẹ́wọ̀ ẹ̀ o Àjà Fátímà. Àwọn ọlọ́jọ́ ìbí gbogbo ara ni Mo fi kí ẹ. Àtẹ̀wé àtàgbà ló ń tẹrí bá fàbẹ́ ìfárí o. Àfọwọ́rẹ́wọ̀ ẹ̀ o Àjà Fátímà. Ẹgbọ́n inú kì í bá lélẹ̀ ó lọ fọmọ rí odó dáná. Àfọwọ́rẹ́wọ̀ ẹ̀ o Àjà Fátímà. Ìkìkì ìjà ó lọ gbọ́mọ rí odó. Àfọwọ́rẹ́wọ̀ ẹ̀ o Àjà Fátímà. Alájà mo gbé kí lóko Ló tẹríba fún afẹ́fẹ́. Àfọwọ́rẹ́wọ̀ ẹ̀ o Àjà Fátímà. ẹjọ́ náà. Happy birthday. Tóyó. happy birthday. Tóyó. Fátímà. Happy birthday to you, Fatima. Happy birthday to you. Kò ṣe tó bá ti. Adébùkọ́lá. Ọmọ Balógun dòdó ń dá wà. Àlọ́ sọ bí ẹni Níjogún. ara sọjọ́ bí ẹ̀ lónìí. Ìgbàrọ̀ ọdún Ọdún kan ni. Ọmọ wọn ní ìbẹ́jú àgbẹ̀ lẹ́kí. Káàtẹ̀ orí ọ̀sán ò ní bàjẹ́ Nígbà tí ẹ. Adébùkọ́lá. Ọmọ rẹ̀ lẹ́gùsì. Wọ́n lébọ̀ lè Jagunlabi lára wájú. Mama Rabi ń bọ́lá. Mama Ridera Olúwa. Mama Mọ́ṣúdì. Alájà ó bára ní mo fi jẹ. Àpọ́bẹ́pọ̀ rẹ̀ obìnrin ogun. Màmá nìyá. Wọ́n lébọ̀ lẹ́yìn. Jagunlabi lára wájú. Ní York l'Amẹ́ríkà ni màmá wà tó gbé ń pawó wálé. Bẹ́ẹ̀ni kò ní bàjẹ́. Ẹ̀dùn ọ̀nà ohun mélòó? Ló wà tó jẹ́ dandan, dandan fún Muslim. Yes. Kàgbó márùn-ún ló wà tó jẹ́ dandan, dandan fún Muslim. Kàgbó Olúwa gbọ́, ká sì máa kírun, kárelé Olúwa, kágbàwẹ̀ káyọ̀ ṣáká nábì ló fi ràn wá. Kàlẹ́ bá mú Muhammadu wọlé ọ̀la. Alájà Fátímà ọ̀rẹ́ ilé Olúwa ọ̀bọ̀ o. Allahu Akbar. Alájà wa o, Allahu Akbar. Adébùkọ́lá o.
wò bẹ́ẹ̀ Fatima. ṣàṣà ń belé bí ẹni wọ̀ fà ọgbọ̀n Adébùkọ́lá. lọ́kọ̀ ìyá wọn o Ọlọ́run. ṣàṣà ń belé ẹ fún wọn ní wọn alájà lọ́kọ̀ ìyá wọn o ṣàṣà ń belé Ibi wọ́n rí o. tọ́jú gbé ẹ lọ tọ́jú gbé ẹ lọ wọ́n bá ti mọ̀. tọ́jú gbé ẹ lọ Ibi wọ́n rí o. tọ́jú gbé ẹ lọ orí kì í fọ́ọ̀mù ẹ̀dọ̀ kì í ra òtútù yìí mẹ́ja nísàlẹ̀ ọbẹ̀ bẹ́ẹ̀rẹ̀ abalẹ̀ jù ó la láti pẹ́ lẹ́yìn oníyàn kò gbúdọ̀ kọ̀hún iṣu Ajabùkọ́lá. àwọn àtẹ̀báwò gbúdọ̀ kọ̀hún ọbẹ̀ ẹlẹ́mu tó bá bọ́ọ̀lù lẹ̀ kò tún ráyà fẹ́ mọ́ ibi wọ́n rí òkan kígbe rẹ lọ Ó jogúnfe, ó jẹ gopá. ó jẹran méjì dúnyẹn dórí jẹ́ jẹ́ ó bá tètè jẹ́ rẹ̀ o kó tó gbẹmúlẹ̀ Gèlè tí owó. olówó bàrà bó lọ́wọ́. Alájà Fatima. Adébùkọ́lá gbogbo ara ní. ni mo fi kí ẹ. Sọ́mọdé Gẹ́gẹ́ jẹ́ mọ́. Bọ́lájọ́ àkúrógún ọdún Bàbá ní bàbá ẹnìkan ò lè gbé sí. Báwa. Alájà Fatima. Alájà Fatima. Alájà Fatima. Alájà Fatima. Amẹ́ríkà. Alájà Fatima. Alájà Fatima. Alájà Fatima. Adébùkọ́lá. Alájà Fatima. Alájà Fatima. Èrè lọ́lọ́jà ń jẹ, bó bá wọlé Olúwa wá jèrè. Ọmọ wọn nífẹ̀ẹ́jú àgbẹ̀ gbogbo ara ní. Mo fi kí ẹ. Alájà Fatima. Adébùkọ́lá. Wọ́n lé bọ̀ lẹ́yìn Jẹ́kun lábí àwájú. Ohun ẹ̀rí ẹ̀wí. Ohun ẹ̀rí ẹ̀rọ. Alájà Fatima ṣe ohun ẹ̀gbẹ́. Ẹgbẹ́ tí wọ́n ṣe ní yá. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀ rò. Àìlọ́dọ̀ kan láti wọ́n pè é. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ọmọ rẹ̀ lẹ́gùsì nílé bàbá. Ohun ẹ̀rí ẹ̀ rò. Ajá bá ti mọ̀ ṣe ohun ẹgbẹ́ kò ṣe. Owó tó jẹ fẹ́ ṣe. Wúwà ò rẹ̀ bọ̀ wá. Wá sílé. Alájà Fatima ṣe ohun ẹ̀gbẹ́. Ẹgbẹ́ tí wọ́n ṣe ní yọ. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ajá Fatima. Ohun ẹ̀rí ẹ̀ rò. Ohun ẹ̀rí ẹ̀ wí. Adébùkọ́lá. Ohun ẹ̀rí ẹ̀ rò. Ajá bá ti mọ̀ ṣe ohun ẹgbẹ́ kò ṣe. Wọ́n.